Dèdè ọmọdé wọ̀nyí ẹ wá gbóhùn lẹ́nu mi. Mo wí kó máa pò wíwí tó bá kànràn kí n mọ̀ wí máa fi sorin kọ lójú àgbo. Ó ń pẹ́ èrò yẹ́yẹ́yẹ́ o. Èrò yẹ́ ẹ̀yin ara mi ẹ bọ̀ ká lọ sẹ́gẹ̀rẹ̀. Èrò yẹ́yẹ́yẹ́. Ẹ̀yin ẹgbẹ́ mi ẹni ìtòkà lọ sẹ́gẹ̀rẹ̀. Ẹgẹrẹ ẹjọ́ ẹ̀ ti bẹ̀ sáláyé wà o. Ọ̀pá àwájú wà ká lọ gbé lura. Ọ̀nà mọ̀súnkún sí wà ká lọ gbé lura. Ó ń pè èrò yẹ́yẹ́yẹ́ o. Èrò yẹ́ ẹ̀yin ara mi ẹni kò sá lọ sẹ́gẹ̀rẹ̀. Ọ̀pá àwájú wà ká lọ gbé lura. Ó wà ká lọ gbé lura. Ọ̀pá ẹ̀yìn bẹ̀ mí bẹ̀ ká lọ gbé lura. Ayé alábátá ń bẹ̀ lẹ́gẹ̀rẹ̀. Èrò yẹ́yẹ́yẹ́. Ó ń wí pé gírògírò wọ̀ wá wá. Gírògírò wọ̀ wá wá. Ṣèbórí ẹ lọ́ọ́dà ẹ lọ́mọ pupa ìyá ológi. Ṣèbórí ẹ lọ́ọ́dà ẹ lọ́mọ pupa. Ọ̀pọ̀ èèyàn ló fẹ́ dàbí òyìnbó. Ṣèbórí ẹ lọ́ọ́dà ẹ lọ́mọ pupa. Pupa roro bí edé òròdò òròdò bí osùn. Pupa rédé bí edé òròdò òròdò bí osùn. Ìyá ológi yìí dá lọ́mọ tẹ̀gàn kọ́. Gbogbo owó tí mò ń gbà lọ́wọ́ àwọn ọkùnrin ṣe bí wọ́n ní gbóná fún un. Àbó ti gbàgbé ni. Ju gbogbo ẹ lọ má jẹ́ fọ̀rọ̀ lẹ́sọ̀rọ̀ nǹkan tó gbé mu wá sọ́dọ̀ ẹ bébí ni pé I need money. ṣé torí mọ́tò sí kránkẹ́rù ilẹ̀ fi kó gbogbo wa jáde because mọ́tò tá a fẹ́ ṣàdúrà sí mi ò rí ṣé lè náà ni àbí kan tó wà ń bì kan. ṣé kò tó torí ni. kí lọkọ̀ ní tí ò ní ọkọ̀ tó jẹ́ pé mo wà á débí ni gòsùlò ẹni tí ó bá gbàdúrà jẹ́ pé ó ń bomi ṣọ̀tá o àbùmú ní tó mi o. bàbá kó má dàbí ẹgbẹ́ mi ò ṣàdúrà kò ní pa yín. Ẹ̀yin ara mi ẹ bọ̀ ká lọ sẹ́gẹ̀rẹ̀. Àwòkọ́ṣe ló yẹ kẹ́ jẹ́. àǹtí ẹ̀yin ni mò ń bá wí náà ẹ kálẹ́ ẹ jọ̀ọ́ mo fẹ́ màmá tó níbí. Ṣé màmá lẹ fẹ́ ni àbí ọjà tẹ́lẹ̀ fẹ́ rà? ẹ rajà ìyá tó níbí ni mo fẹ́ rí. Wọ́n wà lára ibi tó bá yọjú sí. ok. Káàní ẹ ló gbé kọ̀ǹkọ̀ mi tí ń fọhùn bí òyò kí ló sọ. màmá o ó ti hàn lára yín pẹ́yìn lẹ́ni bí ọ̀pọ̀. Kí ló dé tí ilẹ̀ bá wá? ẹ pẹ̀lẹ́ mà ẹ jọ̀ọ́ mo fẹ́ rí yín ni Lógùdù Bẹ́ńbò lórúkọ tèmi. Lógùdù Bẹ́ńbò èwo. bàbá Ṣẹ́gun ló máa pa ibo ṣe gbọ́ bá ibo yẹn. Kí ló wá ń bí? bàbá Wọ́n ṣe ń ṣẹ́jú sí mi yẹn tí n bá ti ka méjì bò ẹ́ lójú. tuwálé. Ojú ń tán nìyẹn. Ìwé ẹlẹ́wọ̀n burúkú yìí. mi ì lọ ẹ̀wọ̀n bàbá. Ó ṣe kí ni? àtìmọ́lé ni. Máa gbọ́ stupid bastard. Kí látìmọ́lé? Kí lẹ́wọ̀n? Ó ṣe kánú méjèèjì àbọ̀ ṣe. Ó ṣe lákọ̀ọ́kọ́. Mo grant bail rẹ. O tó hùwà burúkú míì tó tó gbé ọ lẹ́wọ̀n. Àwọn ẹbí rẹ ò ṣe wá tó fi jẹ́ pé mi mo tó wá padà ẹsígíìtì rẹ. Jáde kúrò lẹ́wọ̀n. Owó mi tó kú dà. Idiot bastard of generation yìí. àgbà tí ò bínú lọ́mọ ẹ̀ Mo ṣe rí rárá. Bébè sọ fún kó jáde kúrò ní. Má bínú. Tí o bá mo ní tọ́ ọ bá mí lásán òun mí ni o sọ̀rọ̀ wọ́n ti lè ṣe ìpa o tún wá ń sọ̀rọ̀ wọ́n explode gbogbo ọjà tó wà nù kọjá ni. àgbà. Wọ́n náà jáde. Outside. àgbà. Get out outside. ok. Get out outside. Wọ́n balẹ̀ ọba jẹ́ o. Ẹ má balẹ̀ ọba jẹ́. Gbogbo owó tí mo ná sí yìí kò jẹ́ nǹkan lójú mi o. Mo spoil gbogbo everything. Kí lè bá lọ kí lè bá bọ̀ tó fi ń di ẹ̀bàjẹ́ o. Gbogbo ẹ̀ ní ń wò.
pátápátá korongodo ẹ bàjẹ́ o kí ni ń pọ lẹ́rìn ṣé kò sọ bẹ́ẹ̀ ni ọ̀fẹ́ kí n gbá ojú rẹ ni ẹ mọ bá aṣọ bí àbí aṣọ bẹ́ẹ̀. wọn à sọ bẹ́ẹ̀. mo rò pé orí ẹ dàrú ìyẹn gidi mo ṣe bí mo fọ nígbà yín náà ti ń dínrun oníranù. ẹ̀yin ara mi ẹ bọ̀ ká lọ sẹ́gẹ̀rẹ̀. èrò yẹ́yẹ́yẹ́. Oh yeah, take it now. Take what? Nǹkan tí mo wá ṣe ń bíbá ẹ̀kọ́ yẹn. Kí ló ṣẹlẹ̀? Kí ló tún ṣẹlẹ̀? Kí ló dé? Ó dẹ̀ fẹ́ pè mí pa. You kept calling. Tí mo bá káyé ìgbà tó pè mí, alẹ́ 100. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Bíbí báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Tí mo ṣe ń kọ́ ẹ, mo fi ipò yẹ kó understand mi pé mo miss ẹ ni. Okay, o miss me. Jẹ́ kí n sọ kí n kàn fún ẹ tó yẹ. Okay. Ṣọ̀pẹ́gbà tó ti ń serve ń sìn. Ẹ̀rù ń bà mí bákan má jẹ́ kí n sọ̀rọ̀, ẹ̀rù ń bà mí. Kó má lọ jù lójijì kó má lọ kọjú mi sórun alẹ́. Kí ló ń bẹ̀ lẹ́rù? Okay, ṣé kóòtù wa ń pè mí tó pè mí yẹn. Ṣé ẹ̀ ló máa ní má kọjú ẹ̀ sórun alẹ́ tó wáyé pé mo ní lọ́kàn? Àwọn àgbàlagbà máa ń sọ pé iṣu àtẹnumọ́ báyìí kò kí ń jóná. Tí n bá ti ń pè ẹ́ tó ń rí kọ́ mi, ọmọ mọ̀ pé yes, ẹnìkan ọ̀rọ̀ ẹ wà lọ́kàn ẹ̀. Ó dẹ̀ dá. Ó dá kó má disturb mi, kó má jẹ́ rí mú mi, kó má jẹ́ rí nǹkan mi ṣe. Bọ́ àwọn ìyá aláyé tí wọ́n ń gbé káàkiri nǹkan. Ìyá aláyé bá wò. Ṣòro pé mi ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ó mọ wípé bá ṣe ń yọ só la ṣe ń yọ gbọ́ ni. Ìyá aláyé tó ń gbé káàkiri Egere mi ti àbí kí ló ń pe woman yìí. That dirty woman. Bébí báwo ló ṣe máa ronú báyìí? Báwo ló tẹ̀ ṣe máa rò? Kàn sọ fún ẹ̀gán mi ìbẹ̀rù rò pé ó yẹ kó believe. Èmi sí màmá yẹn. Jẹ́ kí n sọ kíní kan tí ò yẹ. Sori woman tí wọ́n wò yẹn, ATM tèmi nìyẹn. Sori ọ̀rọ̀ ẹ̀ dàbí olégbà. Bóun ṣe ń gba owó lọ́wọ́ àwọn bàbá aláyé tiẹ̀ ló ń kó fún mi. Ó rọ ọmọ tó pé kó dánwó lé lórí ni. Inú owó yẹn lèmi dẹ̀ kí n take care tiẹ̀. Jẹ́ kó yé ẹ náà. Ọ̀rọ̀ ẹ ṣẹ̀ṣẹ̀ wá yé mi dáadáa. So owó tó ń fún ẹ ni wọ́n fi ń take care mi. Yes now. Àti ọmọkùnrin wo ṣiṣẹ́ o lè láìlé obìnrin o ń gbowó lọ́wọ́ obìnrin o fi ń take care mi. Ó dà ní sùúrù o bó ṣe wá ń gbowó lọ́wọ́ yẹn o ò bá ṣe nǹkan kan o kàn ń gbowó lọ́wọ́ ẹ̀ ní o kàn kó fún ẹ lọ́fẹ̀ẹ́ lófò. Má jẹ́ kí n ṣe gbọ́ bá ṣe kankan azim pé bóyá Ọlọ́run pé bóyá mo ní nǹkan pọ̀ pẹ̀lú woman yẹn. So kàn kó fún ẹ lásán ni. Over my dead body èmi sírù ìyá yẹn mélòó lára mi náà. No, ó kàn believe pé yes òun rí fine boy kóun dẹ̀ máa náwó fún un. Mo dẹ̀ pé wo jẹ́ kí mi náà máa fi ṣe ATM. So wọ́n tó ń sọ fún mi ń sẹ́ni pé o kàn ń gbowó lọ́wọ́ ẹ̀ ò bá ṣe nǹkan kan. Èmi ara mi ò lè dé sírù ìyá yẹn. Never. Má ti ẹ̀rọ. Ìgbà wo ló wá fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀dà tí ò ní béèrè fún nǹkan kan kò máa ṣe fúùrù. Anyway, Ọlọ́run akọ mi mọ̀ ṣe láàrin yẹn èmi mà ní. Táwọn ń dùn. Ìyá, ojú oyin mọ́ wa, ń wá lálàáta wà lójú ogun. Ẹ̀yin lè ti ṣíwájú ogun náà. Akọrin gbólóhùn kan. Kọ́lọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀ o, ènìyàn rò. Kọ́lọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀ o, ènìyàn rò. Lẹ́nu ẹ sọ̀hún, ìwọ ò mọ̀ wípé àtogun àti ogun méjèèjì ló máa ń láyàn láàgùn. Wo gbóúnjẹ rẹ. Oúnjẹ mi rè. Bẹ́ẹ̀ni. Ṣé oúnjẹ tẹ wá gbé fún mi? Ṣé òun náà lè ń jẹ́nu ilé? Nírasìkà, búrẹ́dì, ẹ wá kó mi mẹ́fà sí. Ṣé kí n mú mi kí n jí mi ni? Wo o ò lè jí mi o. Sórí tó bá mu gbogbo mi tán, wàá rí ibi dákínì yẹn sí dáadáa.
má kò bá mi o ṣọ fẹ́ jí mi lẹ̀ ni ṣó mọ̀ pé tó bá jí mi lẹ̀ kò sẹ́ni tó rẹ̀ mí lẹ́kùn ṣó ti yẹ báyìí ó dẹ̀ mọ̀ wípé olóyè Ajere ọkọ wa ó ti dàgbà kò lè tàtẹ̀ kan lẹ̀ mọ́. tún sọ kò lè tàtẹ̀ kan lẹ̀ mọ́ jẹ́ ń wá tàtẹ̀ kan lẹ̀. sọ́bí rẹ̀ lọ́sàn-án gan ṣò fẹ́ ká bá fi ni gbogbo oúnjẹ rẹ lọ́wọ́ mi ò jẹ alákọ̀ọ́bá. alákọ̀ọ́bá kékeré. ẹ̀yin ará mi ẹ bọ̀ ká lọ sẹ́gẹ̀rẹ̀. èrò yẹ́yẹ́yẹ́. Ẹgẹrẹ kò fetí sílẹ̀ kò mí àbọ̀ ìfẹ́ rẹ̀ ń bẹ lọ́kàn mi kọ́kọ́rọ́ owó ń bẹ lọ́wọ́ mi kọ́kọ́rọ́ àyíkú ń bẹ lọ́wọ́ mi Ẹgẹrẹ kọ́kọ́rọ́ ayé lọ́wọ́ mi ló wà tí n bá ti wá ń kọrin yẹn àwọn ọmọ mi á wá dá mi lò pé olúwa wa máa ṣe pẹ́sẹ́ kò máa sọ lọ́rùn tó jù ẹ lọ kò máa tún sọ lówó kan tó jù mí lọ ìbá o. Èmi ni màá fẹ́ ẹ mo nífẹ̀ẹ́ mo ń dẹ̀ ní márúwá. ní ìmúlẹ̀gbẹ́ ọ̀gá rẹ̀ lọ́kàn. nínú ìlú tá a wà nù ẹ̀yẹ òun ni kọ́ṣọ́. bàbá kọ́kọ́rọ́ ayé olówó márúwá ni kọ́kọ́rọ́ ayé. Yes. tẹ bá bọ̀ ẹ fẹ́ kọrin ká gbarin iṣẹ́ fún yín. ẹ fún lélẹ̀ ìyá méjì. Ẹgẹrẹ ìwọ ló lólùfẹ́ mi o Ẹgẹrẹ olólùfẹ́ mi ayé. tọ́wọ́ fẹ́ ṣòkò dànù nínú iṣẹ́ yìí náà ọ̀dà èmi lẹ́yìn wọn lọ́rọ̀. ìwọ nìkan ni mo fẹ́. kọ́kọ́rọ́ ayé. mo ti rẹ́ ní tọkàn mi yan. ó yẹ kẹ́ ẹ mọ̀. aráyé Ẹgẹrẹ sálọ ọkàn mi yan o. agojare ẹ wo ẹ jẹ́ sọ kíní kan fún yín tẹ̀tẹ̀ pòpò tèmi ti lómi nílẹ̀ kójò tó dé. tẹ̀tẹ̀ pòpò. bẹ́ẹ̀ ni. rí pé ọ̀gá rẹ̀ fún mi kó gbogbo nìkan wà nílẹ̀. kí ni tó mú ẹ pàápàá. tó yé ìyẹn mi. ẹ kú kalẹ̀ sà. jàre ìyá òrè ẹ káàbọ̀ o. mọ́mì dáàdì ní ká yọjú sáwọn nílé. ẹni mò ń bọ̀. ta ló ń pè é. dáàdì wa ni. ta ni dáàdì yín. wọ́n wà nílé. báwo ni ẹ ṣe jẹ́ sí. dáàdì yín kí. lọ sọ fún pé olówó wà ń bí. dáàdì tó pè é sọ ní márùwá. mi ò gbọ́dọ̀ jíṣẹ́ fún wọn máa lù mí pa ni. máa rí ẹ máa lọ tí mò ń bọ̀. mo máa bẹ́ ta jẹ́ kó lò. Ẹgẹrẹ. ẹ wo ẹ jẹ́ ń lọ dẹ́ni tó ń pè mí lóhùn. ibo ló ń lọ olùkọ́ mo bí ẹ ṣe léèrè ni o ò lọ bí kankan. níbo ilẹ̀ dìmú yẹn. ọbẹ̀ ìkọ́ náà. agbára yín ò kàn tẹ̀ dìmú yẹn o. ẹ̀yin ará mi ẹ bọ̀ ká lọ sẹ́gẹ̀rẹ̀. èrò yẹ́yẹ́yẹ́. kẹ́ẹ̀gbó kẹ́ẹ̀tọ́ kẹ́ẹ̀ fèrè igi jóbi o àní kẹ́ẹ̀gbó kẹ́ẹ̀tọ́ kẹ́ẹ̀dẹ̀ fèwú parí àgbà onítàn lórílẹ̀ yóò mo lágbà onítàn. ngbọ́ olórí burúkú mẹ́rẹ̀ sí orí tani wèrè tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ ẹ̀rọ ìdókòó tani mo ṣàǹfààní olórí burúkú tí ó gbọ́ pàdánù tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Kùkùté ó ti lè jowú jù kí ló dé kí ni mo ṣe. èmi ti lè jowú jù ọmọ pa àbùmù tán ni ọ ni èmi ò fẹ́ wọn ò lè bá mi pín ọjẹ ò gbọ́ bá àgbàlagbà ti wí ni má bàa jẹ ìnà. ìwọ náà mọ̀ bí ẹran ní ilé lọ. ẹran ní ilé ń tètè ń pariwo nu. ọ̀sẹ̀ bẹ́ẹ̀ bá wá fọ́ lọ́tí ọkùnrin tó fọ́ lọ́tí kò gbọ́dọ̀ jowú tí ò bá fẹ́ kú lọ́jọ́ àìpé. èmi ò ní kú kan àbí kí n yè irú ẹ̀dàràdà wo nu. ní ọ̀rọ̀ pariwo àwa nìkan ká wà ń bí. n ò pariwo ọkàn ń gbé ń pariwo ní n ò pariwo àbẹ́wò láriwo mi kí n sòdodo ọ̀rọ̀. kí ló fẹ́ parẹ́ fún sí. ọ̀fẹ́ gbọ́ ẹjọ́ rẹ̀ dọ̀dọ̀ bàbá Ṣàngó. ìyẹn gan ló dáa. ìlọ́fẹ́. ìyẹn gan ló dáa. ọ̀dà bẹ́ẹ̀ ni parẹ́. ìjọ mọ̀ pé sáàkì àǹbẹ̀lì. máa lọ tó da ìṣètẹ nìkan. sáàkì àǹbẹ̀lì. ìtòdè ìṣètẹ nìkan fi sáàkì àǹbẹ̀lì rẹ̀ jẹ́gbọ́. àbórí rẹ̀ dàrú lọ́rùn. ìbéèrè ni. ló yẹ kẹjẹ ọ̀nà tẹ́lá ṣóun là ń tàn. òjògá ọ̀rẹ́ mi a ní òde lọ́la mo sì fẹ́ kó o múra dáadáa torí èmi lọ̀rẹ́ rẹ̀ sọ ọmọ pé tá a bá ti yọ wọ́n bẹ̀rẹ̀ sí í pè mí ni olóyè Ajere ọ̀tẹ̀ bàtà lórí ìsílẹ̀
àdàbà ọ̀nà ní àkùngbẹ́ iná ju ẹyẹ kó lọ èmi ọmọ kéétu pàtàkì òde ọ̀la ó dùn wọ́n fẹ́ kọ́ wà sórí kọ́ wà sọ́rùn. ẹ wo nígbà kan ọ̀rẹ́ ni wá mo sì mọ bí mo ṣe wà nígbà náà ṣùgbọ́n látìgbà tẹ́ ti gbà mí síṣẹ́ tẹ́ ti ń fún mi lówó oṣù ẹ ti dọ̀gá mi torí pé owó tẹ́ ń fún mi òun ni mo fi ń bọ́ ìyàwó tí mo fi ń bọ́ ọmọ èèyàn tó bá dẹ̀ ń fún ni lóúnjẹ jẹ tó ń fún ni lówó tó ń fọ̀rọ̀ ẹni lóúnjẹ tó ń fẹ́ èèyàn ní ẹbí ẹni lóúnjẹ ó ti dọ̀gá èèyàn ẹ ti dọ̀gá mi látìgbà yẹn ṣé wá rí nípa ti òde yẹn bàbá ẹ̀yin náà mọ̀ mí tẹ́lẹ̀ láti ilẹ̀ mi wípé bí mo ṣe wà yìí gbogbo owó tẹ̀ ń fún mi mo máa fi ń ra ẹ̀ṣọ́ ni ó pè mí kí n fi ra ẹ̀ṣọ́ ju wípé kí n fi jẹun lọ ní bí mo ṣe wà yìí ẹ̀yin náà wòran ẹ rọwọ́ mi ẹ tún wá rọrùn mi ẹ rí pàǹpà ẹ rọrùn mi ẹ rí pàǹpà ṣe ẹ rọrùn mi ó pọ̀pọ̀pọ̀ ó pọ̀fọ̀ ó pọ̀pà. ẹ̀yin ara mi ẹ bọ̀ ká lọ sẹ́gẹ̀rẹ̀. gbà orí mi ò gbọdọ̀ bọ́ wọlé obè epo sẹ́nu ní yámọ̀dé lára. àwọn ilé ò ní lọ lé ni abẹ́rẹ́. wọ́n lọ wo méjì lọ tí àmujù máa ń wà yẹn àmujù ló ṣe àwọn tó ń lò. ẹ jẹ́ àjí wọn. àjí wọn èmi mú dáadáa. wèrè bóńdé ilẹ̀ ti ṣú gbogbo àwọn oníṣọ́ọ̀bù ti palẹ̀ mọ́. wèrè kan sọ̀rọ̀ láàrin yín ó ní mọ́tò orí burúkú tí wọ́n rà fọ́kọ yín ìran bábá pọ̀nrí bá ńlá yín wò lógun mọ́tò rẹ̀ débi yọ̀wọ̀ àbúyàn ilé nìyí gàgàrà yìí ìran bàbá yín kò sùn pẹ̀lú àwa kó yín sínú ilé à ń bọ́ yín gẹ́gẹ́ bí adìẹ àbọ́pa iṣẹ́ wo lọkọ yín gan tó ní lọ́wọ́ ẹ sọ fún mi àwa rí ẹ̀sà àyà tẹpọ́n bí ẹ ń gòkè ebi lẹ́wà sọ pé ẹ má fẹ́ kọnu sí. kò tẹ́ ẹ wá sẹ́yìn tó dùn mí jù o níbi ọgbà gbé mi sí tí wọ́n bá gbé mi jí gbé tí wọ́n jí mi gbé lọ ńkọ́. wọn ní jí yín gbé sà. wọn á ní máa lọ wá ìmọye mílíọ̀nù wá níbo láti rí ntúbẹ̀ sí náwó ìyàwó mi nàkúnà bólú ọ̀bá rówó wọn pínlú ẹ̀ nítònítóní. mo wí kó máa kò wí tó bá kọ̀rọ̀ kí n mọ̀ wí máa fi sórin kan lójú àgbo. ó ń pẹ́ èrò yẹ́yẹ́yẹ́ o. èrò yẹ́ ẹ̀yin ara mi ẹ̀ bọ̀ ká lọ sẹ́gẹ̀rẹ̀. èrò yẹ́yẹ́yẹ́. ẹ̀yin ẹgbẹ́ mi ẹni ìsòkà lọ sẹ́gẹ̀rẹ̀. ẹgẹrẹ ẹjọ́ ẹ̀ ti bẹ̀ sáláyé wà o. ọ̀pá àwájú wà ká lọ gbé lura. ọ̀nà mọ̀súnkún sí wà ká lọ gbé lura. ó ń pè èrò yẹ́yẹ́yẹ́ o èrò yẹ́ ẹ̀yin ara mi ẹni kò sá lọ sẹ́gẹ̀rẹ̀. ọ̀pá àwájú wà ká lọ gbé lura. wà ká lọ gbé lura. ọ̀pá ẹ̀yìn bẹ̀ mí bẹ̀ ká lọ gbé lura. ayé alábàtà ń bẹ̀ lẹ́gẹ̀rẹ̀. èrò yẹ́yẹ́yẹ́. ó ń wí pé gírògírò wọ̀ wá wá. gírògírò wọ̀ wá wá. báyìí lẹ́yẹ̀ kan ké lóko wá. lẹ́yẹ kan ké lóko wa. Gírò ọ̀wá wa. Gírò ọ̀wá wa. Gírò ọ̀wá wa. Àbá ilẹ̀yẹ kan ké lóko wa. Èrò yẹ́yẹ́yẹ́ o. Èrò yẹ́yẹ́yẹ́ o. Èrò yẹ́ ẹ̀yin ara mi ẹni ìsòkàlọ̀ lẹ́gẹ̀rẹ̀. Lọ lẹ́gẹ̀rẹ̀. ọ̀pá àwájú wà ká lọ gbé lura. ọ̀pá ẹ̀yìn wà ká lọ gbé lura. àmúṣókùn sí wà ká lọ gbé wura. àìró yẹ́yẹ́yẹ́. ẹ̀gẹ̀rẹ̀ láyé wà ká lọ o àwa wà ẹ̀gẹ̀rẹ̀ láyé wà ká lọ. ayé wà nílé ayé wà
lọ́gẹ̀rẹ̀.